ani abakole omo ba fe ta ile ba ti abotiku abani ka de je ti se muta tanje bi kini bi baba ani abakole omo ba fe ta ile ba ti abotiku abani ka de je ti se muta tanje bi kini bi baba oke lagunjo yin sise yin o le tankara re nto ipo bi mo e le ko le ko tale e awon mo na me tan tawon oni so ngba ti baba nile boya ba ti dagba mo si mo gba yin ni ki omo kekere na kawe yen ti mo gbon ti aba mo wole ba ti tin tale leyin aba si jagbon won ti ba ti fun emo yo gbe le 30 ni mo boya bi aba na gbe kan le aba si ta baba lo ni nkan re o ni tan kan re ko je bi tori pe orisiri nkan la nri sin toto ta mo jo pade akoko boya meji nu won re lo tale baba won age aba de dagba ko wa ni le mbo mi ko pe ba mojuto aboro ko mojuto le keji ni eri ati ti tale lo boya bi ta wa aba ni ni sengu e ko kan aba ni be boya laarin odun e meji pe mo mi mo mo ba lo ta wa nbe tamati ti seto we kora e ma je oya yin lenu e da aba mi to lo mo lo ta ti kon le ta mo kede ani ni aba iwe kini ke ni ori awon local government ani esai si bi aba ke ni o se kini yo to sai ta sin ta le ta mo si le kanji e ko si be subhanallah ta tuli signisha baba to ba ja lu ogbon yin pe iti mo ki ta gba ti de yi e mo ile tankan ileyin o de tankan re ono ni سبحانك اللهم abakole omo ba fe ta ile ba ti abotiku abani ka de je ti se muta tanje bi kini bi baba oke lagunjo yin sise yin o le tankara re nto ipo bi mo e le ko le ko tale e awon mo na me tan tawon oni so ngba ti baba nile boya ba ti dagba mo si mo gba yin ni ki omo kekere na kawe yen ti mo gbon ti aba mo wole ba ti tin tale leyin aba si jagbon won ti ba ti fun emo yo gbe le 30 ni mo boya bi aba na gbe kan le aba si ta baba lo ni nkan re o ni tan kan re ko je bi tori pe orisiri nkan la nri sin toto ta mo jo pade akoko boya meji nu won re lo tale baba won age aba de dagba ko wa ni le mbo mi ko pe ba mojuto aboro ko mojuto le keji ni eri ati ti tale lo boya bi ta wa aba ni ni sengu e ko kan aba ni be boya laarin odun e meji pe mo mi mo mo ba lo ta wa nbe tamati ti seto we kora e ma je oya yin lenu ida aba mi to lo mo lo ta ti kon le ta mo kede ani ni aba iwe kini ke ni ori awon local government ani esai si bi aba ke ni o se kini
yóò tún sáyé dáṣe ń tàlẹ̀ ìyàwó sì lè kántí ẹkọ síbẹ̀ so hàn án àtàtù resignation bàbá tó bá jáde ọgbọ́n yìí pé ìtì ìmọ̀ kìtà gbà ti dé yìí ẹmọ ilé tàǹkà yìí lẹ́yìn yóò ti tàǹkà rẹ̀ ọ̀nà ni ọ̀làlà. سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك